basketball láti mú ọ̀fújì. For example, a ti rún eke rán, a dẹ̀ ti fi ṣàjẹkùn. Plus Pasuma, Eringa Galo, I love you as you me, Eringa Galo, Kilo, Lava, Gen, Bere lo dabi lojo jong, ti mo gbe gba afoji. Awon ti oye ni se lo nse yeye mi, oni mo je lo wa se nse oni ahanu omo nde. Mo ko ti kun fi gbigbo salayin gbo. Irégbé ọ̀hún ló sọ mí di megastar yìí àwọn tó fún mi nígbà ẹ̀ ìṣe lọ padà tí wọ́n olùwà ló mọ̀ reason tí ń fi wáyé ọmọ bàbá gan ló mọ̀ reason tó fi dá mi kò dẹ̀yí máa mi kò dẹ̀yí bàbá mi tọ̀ bí mi lọ́mọ sáyẹ̀ ahán mo ti wá di áńgẹ́lì kan nínú ní fújì lásìkò tó. ọ̀gá ńlá yẹn máa rí tó ń sọ wípé ó ń kọ́ ọ̀rọ̀ pẹ̀lú ọ̀rọ̀ yẹn wọ́n lé wọn ò bá wọn bá tì yó òkè lẹ́yẹ ń fọ́ ń bò. àtọ̀gẹ̀dẹ̀ wo kókó yẹ òdì burúkú bí láàyè ṣe rí nìyẹn. mo ní ìtọ́ ọlọ́run bá ṣàánú mi ju báyìí lọ àlàbí báàsù mo ní máa forin dábí àfáyé o máa forin dábí àfáyé o ju yín lẹ́jọ́ àfiré o etí yín lẹ́jọ́ àfigọ́ òkè àgàdára bí ti kò ìtakùn tó ní kẹrin wá gòkè. èmi lè yan ọgá ara ẹnà rẹ lọ́nà ìgbẹ́ tó bá gbọ́ lórin tó ń kàn ní sẹ́yìn ìlú pẹ́ ojú ilẹ̀ ṣàfiri àní etí ilẹ̀ ṣàfigbọ́ òkè àgbàdàlà bí ti gùn ìtakùn tó ní kẹrin máa wò dò ohun tá a fọ́jú rẹ̀ ló ń lọ torí kọ́kọ́rọ́ ilé orin pàṣẹ àní kọ́kọ́rọ́ ilé odùn àwa ò fi sílẹ̀ fún wọn lò bóyá yẹn ló ń já wọn láyà o bóyá yẹn dẹ̀ ló mú wọn wọ́n ṣọ̀tẹ̀ ilé tí ò ní ilẹ̀kùn. kọ́kọ́rọ́ ilé orin àní kọ́kọ́rọ́ ilé odùn àwa ò fi sílẹ̀ fún wọn lò bóyá yẹn ló ń ka wọn lára o bóyá yẹn dẹ̀ ló mú wọn ṣọ̀tẹ̀ ẹjọ́ ilé tí ò ní ilẹ̀kùn. ẹ sọ fún wọn léwúrẹ́ wọn lè lọ sùn bàbá ní fádà fọ́mọ́ a ti mọ̀ pé bàbá ní fádà fọ́mọ́ o àrídùnnú ni pàṣúmà o àrídùnnú làlà bí wàṣíù fún gbogbo wa egungun ìlú jura wọn lọ àwọn àgbà tó mọ̀ nípa odò wọ́n rí pààlà bí ẹmọ bá wà. olùyọ̀ lè wọ́n ṣe ká nípa kérékérékérékéré wà lálẹ́ ọjọ́ yẹn ń bolo wà dídé owó ọmọ ẹ. ẹ gbọ́ pé pàṣẹ ti jáde gàgà àbí kò jáde o oyin wá di nàngbọ́ tó wá ti jáde kẹ́bíwọ̀dì owó ẹ̀jẹ̀ nìyẹn. gbẹ̀yìn ìjọba ṣe yọjọ́ ká ṣe gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́ elóto elóto fẹ́ ṣe bí ọkẹ́ àmọ́ kò làṣọ àrọ́lé èèyàn tó fẹ́ ṣe bí alálàbí ó a ṣe wàhálà gidi gan ni.